obìnrin àmọ́lẹ́sẹ̀ bí alárí. Ó máa bọ́lá lé sunwọ̀n ó sunwọ̀n àwẹ̀ jẹ́ ó máa dára lẹ́wà bí òṣùmọ̀rẹ́. Ìpàkọ́ ò gbọ́sùtì ìpàkọ́ ò gbọ́sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́ o. Ayọ̀rú Gbẹ̀ngà ẹlẹ́sẹ̀ rẹ̀ nínú ilé ẹlẹ́sẹ̀ rẹ̀ lọ́nà ọjà. Ọmọ bọ́lá ńlẹ́ mọ̀ gbádùn ara rẹ̀ lọ mọ́ ṣe fàárí kó mọ́ jayé àwọn bàbá rẹ̀ lọ kú ọdún. Ó gbóge jáde o ó gbóge jáde o. Ọmọ bọ́lá ńlẹ́ rẹ̀ wà lóbìnrin. Ó gbóge jáde ó gbóge jáde Margaret ní sọdún. Ó gbóge jáde owó mélòó ló ní tó fọmọ Ìjẹ̀bú ṣeré. Ilé mélòó ló kọ́ tó fọmọ Ìjẹ̀bú ṣeré. Mọ́tò mélòó ló ní tó fọmọ Ìjẹ̀bú ṣeré. Ọ̀yágọ́dì mélòó ló ní tó fọmọ Ìjẹ̀bú ṣeré. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ Ìjẹ̀bú ọmọ abúlé sówó. Kékeré Ìjẹ̀bú owó ni owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni owó ni. Ọlọ́dúnkẹ́ mọ̀dé o. Ọmọ Bọ́lá ńlẹ́ máa bọ̀ ní gbàgede. Ọmọ Bádíyà Ayọ̀rú Gbẹ̀ngà Nelson Àpárá lẹ́kìtì ni mò ń pè yẹn okú ọdún. Àní jẹ́jẹ́ mo wà nínú ilé màmá mi. Yèyé Olúbùkọ́lá wọ́n fi rányè ló pè mí sórí aago. Ọlọ́dúnkẹ́ kí wọ́n mọ̀ bóun kí ọ̀rẹ́ òun. Àmọ́ bí ọjọ́ àbásọ́sẹ̀ dédé ara ayàrá lọ́dẹ̀dẹ̀ ọkọ̀ òkú ọdún. Òrógbájọ́ ògbó obì àbíkú dànù lórí rẹ̀. Ọmọ Bọ́lá ńlẹ́ o ọ̀rọ̀ gbogbo tìlù wọn nínú Ọlọ́run oníjọba ọ nínú jẹ́. Ọwọ́ màmá Olúwa sọ̀rọ̀ fún mi Zion. Ayé òní fọmọ dààmú rẹ̀ iṣu ọmọ jìnnà fún ọjẹ́. Láṣẹ lẹ́dùnmọ́rẹ́ ọba tó jẹ́ òrọ́dún. Ọmọ Bọ́lá ńlẹ́ ó bí àwọn bàbá rẹ̀. Ó di Ìjẹ̀bú Imobi. Ọmọ ajá lẹ́kọ̀ọ́kọ̀ tàbí ẹbíẹ́. Èso ṣe kòkò ajá tó lẹ́kọ̀ọ́kọ̀ lè sùn ṣe. Ọmọ lábí wọ̀rọ̀ kọ̀kọ̀ ẹ̀bọ̀ ọ̀nà. Èyí tó bá fẹ́ tẹ̀ni àwọ̀ sápò ẹni èyí tí ò bá fẹ́ tẹ̀ni àwọ̀ sínú gbẹ́ ẹranko búburú fi jẹ. Ọmọ ẹgbẹ́ lísàbí ọmọ sàbí sàlẹ̀kẹ́. Ọmọ pẹ̀tù àràmọ̀sán nísìwọ̀ ni wọ́n pèrè àwọn bàbá rẹ̀. Ọmọ Bọ́lá ńlẹ́ o ẹni tí ò màrá kọ́ fún owó rà náwó. Ọba jífẹ́ gbèsè rẹ̀ ọmọ kádò mínú kádò panu. Ọmọ káfọ́ owó rẹ̀ ní ògèdègèdè ọmọ àtàn nílé bàbá rẹ̀ ní ọwọ́ di pọ́lọ́mọ mọ́ rẹ̀. Ọmọ olúmùsí ànádò rúbirikìtì. Ọmọ ìlú Arẹ́yẹ káàrọ́kọ̀ arákò tẹ́ ẹ̀yẹ fò lọ. Margaret máa gbóríkì mọ̀mọ́ rẹ̀. Ọmọ ṣàtúnṣe olúmọ̀tò. Ọmọ àgbẹ́jọ́ ọ̀rọ̀ kan máa wà. Tó bá wá lálẹ́ o wọ́n fi ìṣẹ̀bọ̀ lówùrọ̀. Tó bá wá lówùrọ̀ wọ́n fi ìṣẹ̀bọ̀ lálẹ́ o. Ọmọ balẹ̀ ọkọ̀ lùbàǹtàtà. Ọmọ fẹ́ o dẹ́yẹ o. Ọmọ ẹlẹ́rú wọn sọ dímọ̀sọ̀. Ọmọ wọn sọ kú pa lọ́dọ̀ ayé. Ọmọ orígò ìgò mẹ́fà. Ọmọdún mádé máa dúrún mọ́sù padì ẹ̀jẹ̀. Ìjẹ̀bú ni ó Ìjẹ̀bú ni mọ̀mọ́ rẹ̀. Ìjẹ̀bú ni bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú wá dínkù pọ̀ lọ́wọ́ rẹ̀. Ọmọ aládìyẹ o kòkò wà gàgàgà tí ń fẹ̀yìn ẹ̀yẹ bí àwọ̀ kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀. Ọmọdìyẹ bá lórùlé àròròkùn àròràdìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ ń tí ń ṣe ni òkú lè pani nínú ilé bàbá rẹ̀ ni. Ọmọ òjì ní kùtùkùtù pilẹ̀ rọ̀. Ọmọ olówó àná nọ́tàn ọmọ bàtà ọmọ Àwùjalẹ̀ Ìjẹ̀bú mọ́ dágọ̀jọgọ̀jọ okú ọdún. Ayọ̀rú Gbẹ̀ngà Nelson ayé Èkìtì kété mọ́ lókè méjì takọtabo lórí ara wọn. Èkìtì ò fẹ́ràn kà bí ìyẹn gbámọ̀ bí ń títí ojú gbé èkùrọ́. Yẹ́ lọ́rẹ̀ é fún wọn lórí ilé àwọn ọkọ rẹ̀ jẹ́. Mo lọ́rẹ̀ rẹ lọ́rọ̀ mi dé gbàgede. Yèyé Olúbùkọ́lá wọ́n fi rányè lónìí mọ́ kí ọmọ jí sí ọ̀rọ̀ mi. Àdùkẹ́ jàǹtà lèmi jẹ́ ọmọ wọn ní Kútọ́ọ̀nù.